orúkọ mi ni Oluwaafunmike Oladokun láti ìlú Otu. Ìlú Otu. Bẹ́ẹ̀ni. Kíni tó Olúwa ṣe fún yín? Ó mà jọjọ́ orí mi lọ, Ọlọ́run ṣe bí ọba. Lánàá, jojúmọ́jojúmọ́ ni máa ń gbọ́ ṣe bí ọba. Ọwọ́ di láàárọ̀ àná, owó kún 3,000 lọ́wọ́ mi. Láti ìlú Otu sí ilẹ̀ yìí, màá sì ná 10,000. Mo wá gbé ọjà mi kalẹ̀. Mo wá sọ fún Ọlọ́run ṣe bí ọba. Mo tọ́ pé lóòótọ́ ló wà. Pẹ̀lú agbára rẹ, mo fẹ́ padọ́ mọ́ni. Ẹ̀yin èèyàn ni mo padọ́ mọ́ni lánàá. Níbẹ̀ mo ti mú 10,000 tí mo fi wú ọkọ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ àjọjọ́ orí mi lọ. Ọmọ mi, àkọ́bí mi, ó ti lé 35 years. Ó ti jáde iléèwé, kò wá rí iṣẹ́. Wọ́n wà ń bú mi ládùúgbò wípé ìyá mo wá wọ abí yìí. Ìpàdé ọjọ́ mẹ́ta tá a máa ń ṣe ni. Ọjọ́ kan náà mo ráyè ṣe. 1, 2, 3. Ìpàdé ọjọ́ mẹ́ta wá. 1, 2, 3. Mo wá wà fún ọjọ́ kan. Mo wá sọ fún ọlọ́run, mo wá mọ ọmọ mi yẹn rẹ̀ wá. Ọmọ mi ọ̀gbọ́n Ọlọ́run gbọ́. Kò mọ̀ pé Ọlọ́run wà láàyè. Kí ló wẹ̀ ìyá Júdà? Ọba mi dábìrà nu ayé ọmọ mi. Ó jọ mí lójú. Mo wá sọ fún Ọlọ́run. Mo nu fẹ́ kọ fẹ́ pa mi yẹ ọmọ mi lẹ́nu. Ní gbogbo ọ̀nà mo fẹ́ kọ jẹ́wọ́ agbára. Ọlọ́run ṣe bí ọba máa jẹ́wọ́ agbára rẹ̀. Èmi ọmọ ríro Ọlọ́run yìí rí. A bá wá ọmọ mi onífóònù lọ́wọ́. Ìkẹrin kìnìrín. Ó ti wá ní màámi o. Kí ni kẹ́ máa sọ sí wọn lọ́kàn? Mo ní kí lọ sọ sí lọ́kàn. Ó tẹ̀sẹ̀ lọ́kàn máa lọ gbàdúrà. Máa lọ gbàdúrà. Pẹ̀npẹ̀lẹ̀ fóònù tó wà lọ́wọ́ rẹ̀. Ọba ni àbúrò òun kẹ́ tó wà ní London. Ó máa sẹ́ni mẹ́sẹ̀jì kan sóhun ní mo ní sẹ́yìn ti close end sí ọ. Ó ní láàárọ̀ ọ̀la kó wọn máa retí àlá. Nígbà tí wọ́n rán láti 100,000 ni mo máa rí. Ó ra fóònù, ó bá ra aṣọ, ọmọ mi náà bá jẹ́ èèyàn. Ọmọ mi bá rí iṣẹ́. Ọlọ́run ṣe bí ọba ọmọ. Let somebody say hallelujah.